gbogbo ẹni pé a ní ìdíwú yín even ní 36 states ta ní Nàìjíríà tí a lè wà lábẹ́ yín ká register gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Now tí ó bá dẹ̀ di àsìkò party tí party bá bẹ̀rẹ̀ a lè come to party láti form party fúnra wa. So tó máa jẹ́ wá bí tó lè face àwọn PDP even face APC ẹgbẹ́ tọrọ mi because irú yín tá a bá rí irú yín sí a mú kí Nàìjíríà wà standard strong then àwọn ọ̀dọ́ náà kan wá fi balẹ̀ pé a ní aṣíwájú tí a lè back tí ò ní sí wàhálà kankan. N tó ṣẹlẹ̀ rí ṣe rí kì í ṣe pé bóyá nǹkan yẹn ò ṣe é ṣe. Ok wọ́yẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ní 2017 gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan ẹgbẹ́ kan wà tí a dá sílẹ̀ tá à ń porúkọ ẹgbẹ́ yẹn ní Young Visionaries Association of Nigeria. Ok kí tá a ṣe ni pé a ní ẹ̀ka ní gbogbo 36 states ti Nàìjíríà a wá bẹ̀rẹ̀ program kan à ń porúkọ program ní PACT PACT a wá mú pé gbogbo àwọn ọ̀dọ́ yìí o Fẹ́ládúró Tóyè ni o Ṣòwòrẹ́ ni o Kingsley Moghalu ni o gbogbo àwọn ọ̀dọ́ ọ̀dọ́ tán láwọn Buhari gbogbo àwọn tán láwọn fẹ́ jẹ president nígbà yẹn a wá kó gbogbo wọn pọ̀ a ní kàn yan ẹnìkan láàrin a dẹ̀ ní gbogbo wọn bá wa ṣe ìwé pé ẹni tó bá ti win láàrin gbogbo yín yìí o òun ló máa ṣaṣojú àwọn ọ̀dọ́ o a dẹ̀ ṣe kínní yẹn ká tó parí ẹ̀ rárá lọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń sọ pé ibi lèmi fẹ́ gbà èmi ni báyìí èmi ni báyìí èmi ni báyìí at the end of the day ṣòwò Fẹ́ládúró Tóyè ni ó gbé igba orókè nínú àwọn ọ̀dọ́ yẹn tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tó kù gan wọn ò gbárùkù tí. For 36 states nígbà yàrá ẹ̀yẹ àgbà tá a ṣe election yẹn tán bóyá ni Fẹ́ládúró Tóyè gan bóyá ló ní kò ní state yẹn gan lásán or local government yẹn kò rí mú. What I'm saying is this ṣe rí wàhálà iṣẹ́ yìí ó wà láàrin àwa ọ̀dọ́ fúnra wa ṣé àwa ọ̀dọ́ gan fúnra wa ìjà ti ṣe tán irú passion tẹ́yìn nísìnyí àṣetán ẹni mélòó lẹ lè transfer passion yìí sí láàrin àwọn ọ̀dọ́ tó jẹ́ pé tí wọ́n bá kó owó wá àtún ní sọ pé irọ́ o àṣemọ́ o ẹ jẹ́ kí n tẹ̀lé torí owó yìí àwọn olóṣèlú yìí wọ́n mọ ọgbọ́n tó ń dá wọ́n mọ àwọn míì nu wọ́n máa ń mọ̀ ọ́n fìyà jẹ àwọn aráàlú ni tó fi jẹ́ pé bíkọ́ ṣe rí wọ́n ní tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́ ìṣẹ́kùṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá fi ebi pa èèyàn láyé o àṣẹ ọlọ́run ni kínní yẹn tó bá fi ebi pa èèyàn ibi yẹn pa èèyàn yẹn tí o bá tí ẹni yẹn tó o bá wá mú oúnjẹ dé tó o fún oúnjẹ yẹn ṣe ojú ẹni yẹn báyìí ẹni yẹn láàrin ikú àtoúnjẹ á mú oúnjẹ yẹn tó máa ní ikú wà kó ṣáà ti jẹun ikú wà lẹ́yìn yẹn ẹni yẹn á jẹun yẹn náà á prefer pé kò ń kú àṣẹ ọlọ́run ni kò sí nǹkan tí wọ́n lè ṣe sí. So àwọn political class wa wọ́n ti study dynamic Nigeria wọ́n dẹ̀ ti study dynamics science science yẹn pé tí ìṣẹ́ ebi ìyá tó bá pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á lè exactly wọ́n á lè mọ bí wọ́n ṣe ṣe. So àwa ará ìlú náà bó tilẹ̀ jẹ́ pé àwa Nigerians a jẹ́ nìkan tó ní ara mi ò fẹ́ lo pé ara ìyá mi ò fẹ́ so lórí ara pé exactly ta lè a máa ń ó ti mú ẹni pé ó ti mọ́ra àmọ́ àkókò ti tó ní ìsìn fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo wọn ká pawọ́pọ̀ ká wò ó pé àwọn olo dángájíá láàrin wa tí a lè tẹ̀lé tí gbogbo wa lè papọ̀ bóyá jẹ́ pé a máa dá ẹgbẹ́ tọ̀dọ́ náà lẹ̀ ní o tó jẹ́ pé a kàn jẹ́ ẹgbẹ́ ẹyọkan but àwọn pátì inú àwọn náà gbọ́n ní tí wọ́n máa ń ṣe rí wọ́n á ń ṣe tẹ́lẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ inú àwọn pátì máa ń lọ dá àwọn ẹgbẹ́ kéékèèké mi lẹ̀ wọ́n á lè gbé ọ̀dọ́ ni wọ́n á tún wá kóra wọn jọ wọ́n á wá gbá rukù sẹ́yìn kíni ò wọ́pù mọ́ sá àti gbọ́n àti gbọ́n díẹ̀ díẹ̀ irú according to the light a sọ pé kẹ́ ẹ̀ bá wa wò yẹ sá tẹ́ ẹ bá ti wò like our mechanic ní in this Oyo state now our physician ẹnu wa kára wa and all these things a máa transfer be like this sensors nation ẹ rí i pé o ti ní tí ọba dè ti stop by báyìí tí àwọn oníṣòwò ti gbogbogbò wa ti join ma ti ṣe everything ti gbogbo àwọn àgbàlagbà ti sọ pé no for pastor Adeboye tó sọ pé ó support you is very important but the point kan lá ní sà now ó ti di pé time ọ̀dọ̀ náà ti dé ní sí so tí a bá ti rí ní àṣàṣọ́wájú pé ẹ dúró pé this organized ti ẹ ọmọ kí ni camera owó kankan ẹgbẹ́sà ní ìgbà tí 2017 ìṣòwò lè wọ́ ọkùn yóò fún báyìí ó wọ́ ọkùn ní 2016 there is no space now ìgbẹ́ ìgbẹ́ bá wọ́ ọkùn yóò fún báyìí ó wọ́ ọkùn sáà.
because àwọn èèyàn gbowó dìbò ní ìsìn yìí sẹ́ẹ̀rí tá a bá ti di pé kí ni ìgbà ńlẹ̀ before the election ó máa jẹ́ kó wà ó máa jẹ́ kó wá owó pàtó tó bá ti wà before election a máa máa ṣe meeting a máa máa tẹra fojú bàbá àìsàn ń tẹra wa nínú ìyára bí ìwọ́ ìjọ náà lọ bí ìwọ́ ìjọ náà lọ ìsọ̀kọ̀ ní ìlú ìfẹ́ ní ẹgbẹ́ rẹ̀ ọ̀lẹ́ ní ẹgbẹ́ rẹ̀ ọ̀lẹ́ bá wà kó ní ìfẹ́ mi yìí káàkiri wọ́ọ̀dù ẹni ìfẹ́ ó ti níta ní ìka ní ìsìn sí kí ilé ìjọba ìfẹ́ ẹ̀sọ̀ ẹ má jẹta ní lẹ́sí ìwé ìfẹ́ láti ní ìfẹ́ ìgbà kan ìfẹ́ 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 I don't know. This time around, I need to go. I'm going to go to the hospital. Baba ngbe kun ya zone ni azone ni all the world But until Nigeria about to change the
Ah, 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 ah
Tan ba n pon bayi ki gbogbo eyan ma ri adu amose lala
26th of December, that will be the official launching group with Timon Zoy.